Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọ́rìnsínúọlá, mo fẹ́ ká jọ gba nǹkan kan yẹ̀wò. Mẹ́sáàjì àkókò náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti lo àsìkò yín láti wo gbogbo àwọn fọ́nrán tí mo gbé sórí afẹ́fẹ́. Ẹ ṣé. Lónìí, mo fẹ́ ká wo nǹkan kan. Ní ayé àtijọ́, àwọn òbí pàápàá jùlọ ìyá wọn máa mójútó ọmọbìnrin fún ìdí àkọ́kọ́ kó lè mọ ẹ̀kọ́ ilé, kó lè mọ nǹkan tó tọ́ gẹ́gẹ́ bí ọmọbìnrin kó lè tó ìyá ṣe nígbà tí ó bá dáyé ara rẹ̀, pàápàá jùlọ kó má bàa donírùnkìrìn. Ṣùgbọ́n láyé òde òní àwọn òbí ò fi bẹ́ẹ̀ ráyè mọ́ o, kí la fẹ́ ṣe? Bàbá ti lọ bí iṣẹ́, ìyá náà ti lọ bí iṣẹ́, tó túmọ̀ sí pé wọ́n yọ̀lẹ láyé àtijọ́ ní bẹ́ẹ̀ kọ́ o. Bó tilẹ̀ pé iṣẹ́ tí wọ́n ń ṣe ó jẹ́ iṣẹ́ tó kí ni o tó fàyè fún wọn láti mójútó ọmọ wọn. Báwo la ó ṣe ṣe sí lóde òní? Ẹ̀yin òbí, a fẹ́ lówó, a fẹ́ ṣiṣẹ́ nítorí àwọn ọmọ yìí ni. Ẹ jẹ́ ká wá síkò ká bójútó àwọn ọmọ wa. Wọ́n nílò wa o. Ẹ wá síkò láti bójútó ohun tí àwọn ọmọ yìí ń ṣe. Ẹ ṣeun.